TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú dédé àsìkò yìí. Ẹ̀dẹ̀ odò bí bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ ti yín o, lọ́dọ̀ ti wá bí ojú ọjọ́ ń ṣe nọ́mà, ṣé ó ṣe nọ́mà lọ́dọ̀ ti yín náà? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ gbádùn ètò alárinrin. Rìn àjò kan la máa fẹ́ rìn o, dé ìlú wo ni? Ilé Ifẹ̀, lọ́dọ̀ bàbá mi Ọọ̀ni Adìmúlà tìlú Ifẹ̀, níbi tí ojúmọ́ ti mọ́ wá, níbi tí orírun gbogbo Yorùbá níbi tó ti wá. Ilé Ifẹ̀ ni mo fẹ́ kí gbogbo àjọ lọ o, àbí kí n tiẹ̀ fà tẹ̀mú ọ wọlé ni iye ó máa dìgbà mí, àbí kí n ṣí fìlà forí adé, mo ṣí fìlà bàbá, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba jòkó pẹ́. Ẹ ṣeun ẹ kú ìlú, ẹ kú bó ti ń lọ. Tadé ní ká wò lágbára Ọlọ́run ọba, yóò dàgbà yóò dògbò, òun náà ó débi ipò táwọn bàbá rẹ̀ wà. Tó bàbá, mo gbọ́ ìròyìn kan ni tí mi ò fẹ́ fi taratara gbọ́ yé, tí kò yé mi. Nígbà tí wọ́n kọ́ sọ fún mi mo nírọ́ ni, gbàtọ́ wá fi newspaper yẹn hàn mí, mo ní mi tí gbàgbọ́ ọtí tí mo fojú ara mi kà. Mo wá ń rí lemọ́ in fact Phoenix ìyẹn tẹ̀ ní kí ló ṣubú tẹ̀hún, ìyẹn kàn gbé wá ni. Mo ní Opera Mini, Google, gbogbo wọn sáà ń gbé wá fún mi torí gbogbo wọn náà ni mo máa ń gba news látọ̀dọ̀ wọn. Ní rárá o, mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀ o, bàbá wa Ọọ̀ni wọn lè ṣe bẹ́ẹ̀ o. Kí ni kán sọ pé táwọn ṣe jẹ́ pẹ̀lú arákùnrin? Bàbá ṣé lóòótọ́ ni sà wọ́n lẹ́ lọ kí Emeefiele pé kódà gbogbo ọ̀nà lẹ́ ń gbà pàápàá pé kí wọ́n lè fi Emeefiele sílẹ̀ lẹ́wọ̀n? Ìgbà tí mo gbọ́ mo kọ́kọ́ shock wípé Ọọ̀ni ò jẹ́ try irú ẹ̀. Bàbá yẹn wọ́n ń ṣèyàn rú ẹ̀ náà, kí náà fẹ́ fi rú ẹ̀ ṣe? Àmọ́ nígbà tí mo ti wá wo ọ̀tún tí mo ti wò sí, mo fẹ́ open ẹ̀ ní bóyá ó máa open, network yẹn ń ṣe kábàkàbà, bóyá ó dẹ̀ ń wò pé má wò bẹ́ẹ̀ bàbá wa ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ sà, like seriously, okay, eléyìí ní politics Nigeria nínú newspaper eléyìí láti fẹ́ mú politics Nigeria, òun náà gbé láti inú Punch. Wọ́n ní Ọọ̀ni of Ife visit ex-CBN governor Emeefiele in Kuje prison, 6 is released. Ìgbà tí mo gbọ́ tí mo wo headline yẹn mo ní rọ́ níṣẹ́. Ọtí tí mo wá rí àwọn write up yẹn wípé lóòótọ́ mà ni bàbá lọ sí ọ̀dọ̀ Emeefiele. Kíní yẹn yà mí lẹ́nu gan-an. The Ooni of Ife Ọba Adéyẹyè ní Tògúwùsì Ọ̀jájá second on Tuesday visited the embattled former governor of the
Central Bank of Nigeria CBN ní Kuje Prison, Abuja. The monarch joined the list of influential Nigerians seeking the release of the former Apex Bank chief, who is behind bars for his inability to meet his 300 million naira bail condition. The Ooni was at the prison twice to visit Emeefiele. Politics Nigeria gathered. The first time was in the early afternoon. He left after and returned 4 hours later to continue with his discussions with him. The monarch had very lengthy meetings with Emeefiele. Mo ní Emeefiele had pleaded not guilty to the amended charges kìnìkan èmi tó kù ẹ filẹ̀ ẹ bá ń gbé kú o ẹ bá ń gbé kúrò torí pé bára ṣe ń ta mí sìn mi lè sọ kí ni ká ti gbọ́ sà ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ aládé ẹ gbọ́ kí ni ká ti pè tí dádì wa ṣe bàbá wa Ọ̀jájá the second Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀. Bàbá ipò tẹ́ dìmú yìí sà ipò olórí gbogbo ilẹ̀ Yorùbá ni ẹ̀yin bá lórí ohun gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá abẹ́yìn ni wọ́n wà gbogbo àwa tá a jọ mọ yín nílẹ̀ Yorùbá abẹ́yìn la wà àti pírẹsidẹ́ǹtì tó jọmọ Yorùbá àti gbogbo governors tí wọ́n jọmọ Yorùbá they are all under you. Gbogbo ẹnu mi sọ n tó bá wù kí constitution sọ kó ní pé pírẹsidẹ́ǹtì sí ní ọba under yín ni gbogbo wọn wà o nínú òfin ilẹ̀ Yorùbá nínú àṣà àti ṣe wa ẹ̀yin ni number 1 Yorùbá man. Ó yẹ kí ẹ máa gbé mọ́tò kan kọ Yorùbá kan wá kọ 001 ẹ̀yin ni ẹni number 1 Yorùbá man. Ní tí mo fẹ́ bi yín léèrè sà ni pé bóyá ẹ gbọ́ lùtọ̀ pé Emeefiele jọmọ Yorùbá sà tó fi jẹ́ pé ẹ̀ ń dù pé kó lè jáde àbí wọ́n ti fi yín joyè ṣe ń di Ìgbò ni ẹ̀bọ́ Ọọ̀ni ni mo mọ̀ tẹ́ ẹ jẹ́ kò wá yé mi mọ́ o bó tún ṣe wá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ọọ̀ni kéèsì tó kọ́ mọ́ Yorùbá wàhálà tó dé bálẹ̀ Yorùbá àgbọ́ kẹ́ ẹ̀ dá sí kódà ẹ̀ tiẹ̀ torí ẹ̀ kúrò láàfin ó ti ṣe wá jẹ́ o tó jẹ́ Emeefiele lọ́pọ́n súnkàn lọ́dọ̀ yìí sà ẹ wọ́dún mo ti ń pariwo lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ẹ wo tó táwọn Fúlàní fi Ìgbòho pa bàbá àgbọ̀kẹ́ sọ nǹkan kan mi ò wo fídíò yín rí tí mo ti rí kẹ́ condemn nǹkan tí DSS lọ ṣe ní ilé Sunday Ìgbòho bàbá mi ò wo fídíò yín rí níjọ́ tí mo ti ń wò yín mi ò wo fídíò yín rí pé ẹ lọ sí Bẹ̀nẹ̀ o ẹ lọ kí Sunday Ìgbòho pé ọmọ mi mo identify pẹ̀lú ẹ̀fọkànbalẹ̀ àṣìṣe lórí ọ̀rọ̀ ẹ̀ kódà gbà tí Fúlàní kó bẹ́ẹ̀ tí Yorùbá bọ́ síbẹ̀ kó tó di pọ́n release ẹ̀ mi ò dẹ̀ gbọ́ nù tọ̀pẹ́ wà ní àwọn tó facilitate bó ṣe release Sunday Ìgbòho sà Emeefiele yẹn sà ṣé kò yé mi o bóyá Yorùbá dẹ̀ ni bóyá èmi mọ̀ bóyá Oǹdó ló ń dé Emeefiele àbíkìtì àbọ̀ṣun torí àwa kì í jẹ́ bẹ́ẹ̀ lẹ́gbàá bóyá àwọn ọmọ Ọ̀yọ́ ti dé Emeefiele àbáwọn ọmọ Èkó Efele lèmi mọ̀ Efele lèmi mọ̀ tí Yorùbá máa fi búyàn á níwò Efele ẹni tó dẹ̀ burú náà pè bẹ́ẹ̀ bẹ̀tẹ̀ Emeefiele rárá ọmọ Yíbò ni ẹ̀sà kí ni relationship tó wà láàrin ẹ̀yin àti Yíbò tí kò sí láàrin ẹ̀yin àtàwọn tẹ́ ń ṣo lórílé lórí gbogbo ìyà tí Ìgbòho jẹ ní Bẹ̀nẹ̀ yẹn sà gbogbo tú tí wọ́n fi pa ní Nàìjíríà you are less concerned àgbọ̀ rárá pé Ọọ̀ni make effort báyìí o
kò sí bó ṣe lè jẹ́ síkírìtì tó ara àwọn èèyàn sọ jáde pé ò ní ṣe báyìí báyìí lè má gbọ́ o kò sí bó ṣe lè jẹ́ a ò gbọ́ ẹ ṣàṣọ lẹ́sẹ̀ kan tí Yorùbá ṣẹ̀yìn ni tó fi jẹ́ pé Ìgbò lè identify pẹ̀lú àti pé sẹ́nìkan gbọ́dọ̀ identify pẹ̀lú Emeefiele pẹ̀lú tútọ́ ọmọkùnrin yẹn pa Nàìjíríà yìí pẹ̀lú tó fojú wa rí Nàìjíríà kódà ọ̀pọ̀lọpọ̀ ló ṣàdúrà kó lọ kó má dé mọ́ pẹ̀lú tó ṣe fún wa Nàìjíríà gbogbo a máa ń tó sọ pé tó bá ní kó ṣe sẹ́ńsù ẹni tó kú nítorí owó Emeefiele ọ̀run ti kún gan o ọ̀run ti kún o owó yẹn ò yàtọ̀ sí Ukraine àti ìjà àwọn ọlọ́jọ́jà ìjà Ukraine àti ìjà àwọn olóbá Ukraine jà bí ò tiẹ̀ kódà àwọn àti Russia kò fi bẹ́ẹ̀ yàtọ̀ torí tí Emeefiele fi ojú Nàìjíríà sì rí ṣé pálẹ̀rẹ́ nìkan láìṣe ẹni tó jẹ́ nínú owó ẹ̀ o ẹni tó wà nípò dáadáa tẹ́ ẹ wà yìí ṣé pálẹ̀rẹ́ nìyàn bí irú yín sọ pé ẹ identify pẹ̀lú ẹ̀ kan release ta ni ẹni tó wà lọ́wọ́ ẹ̀ ṣe mọ̀ ṣá ṣé mọ̀ iye tó ti kú torí owó yẹn ṣé mọ̀ iye ẹni tí tẹ́bi pa tààrà ẹ mọ̀ iye tó jẹ ìyà tààrà torí owó yẹn that singular act ẹ gbàgbé mi ò tẹ̀lé sọ̀rọ̀ pé kówó náà nùnùnù ẹ jẹ́ ká sọ ẹyọ kan ṣo tó ṣe yẹn ẹni tó kú tó bá lọ ọ̀dájú ìkà tọwọ́ òfin wa tó ẹ wá lọ identify pẹ̀lú ẹ ọmọ yín Sunday Igboho tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ni pé ó ní pé kí Fúlàní yé pa ìran òun mọ́ kò ṣẹ̀ṣẹ̀ jọyọ kan yẹn lọ Fúlàní dẹ̀ plan fún wọ́n rí páwọn rí mú wọ́n bá tiẹ̀ jẹ́ gan tààrà tí ìbáṣepọ̀ lọ́wọ́n ẹlẹ́dà tó padà dá láre tó padà kó yọ dc sá mi ìgbọ́ kẹ́sọ anything pé káàtẹ̀ wá sọ pé quarter page nínú newspaper ló gbé pé Ọọ̀ni sọ báyìí lórí Ìgbò mi ò gbọ́ rí ní tí gbọ́ rí kóòtù dá láre gẹ́gẹ́ bí bàbá Yorùbá sọ nǹkankan torí pé mo gbọ́ nínú antẹ́mù Ifẹ̀ pé ilé Ifẹ̀ ni orísun ayé orírun ayé ilé Oòduà bàbá Yorùbá which means ipò tẹ́wà yẹn kò dùà ní ẹ̀yin gangan ní bàbá Yorùbá káwá gbọ́ pé bàbá Yorùbá wá dìde èmi ò tí ì rí kàpé ṣe ń dí Ìgbò wọ́n lọ bá Emeefiele court nínú sẹ́ẹ̀lì wọ́n facilitate bọ́ ẹ máa release ẹ̀ àwọn tọ́rọ̀ tí ẹ̀ kàn gangan nìyẹn although you have every freedom you have every right to go to anywhere you like nígbà tẹ́ kì í ṣerú tí wọ́n dẹ̀ dé yìí mọ́lẹ̀ you are correct but àwọn ibì kan wà sàtẹ́ ẹ bá lọ tó jẹ́ pé ó máa jẹ́ bí blow fún àwa ọmọ yín irú lílọ tẹ́ ẹ lọ yẹn sà láti lọ ṣe kí ni ṣe identify pẹ̀lú láyé àtijọ́ àwọn èèyàn kì í fẹ́ bó lè ṣe kì í ṣe pé bóyá fi bà lórúkọ jẹ́ defamation of character kọ́ wípé Emeefiele jówó ó kó tààràtààrà ni àìmọye àwọn tó ti indict ẹ̀ ló ṣe wà kóòtù presently irú ẹni yẹn ló wá yẹ kí identify pẹ̀lú sá at the detriment of we your children tá à ń ké lọ́tún ké lọ́sì lórí tí Fúlàní ìtútọ́ pa fún wa ṣé gbogbo ariwo tá à ń pa yẹn sà kò fíríkì yín ni ṣé gbogbo kan tí Fúlàní ṣe fún wa yẹn so kò you are less concerned kò kàn yín
torí pé kò yé èmi ni mo ṣe ń béèrè o. So gbogbo bí Fúlàní ṣe ń pa Yorùbá tó ń jí Yorùbá gbé tó ń rape wọn, you are okay with it? Because I've never seen the column, read it on any column, ọgbọ́n nínú rédíò, ọgbọ́n nínú TV pé lórí Fúlàní tó ń pa àwọn Yorùbá wọn tó ń pa àwọn èèyàn Ọọ̀ni sọ báyìí ní ìgbọ́rí. Same thing goes to all other Obas nílẹ̀ Yorùbá. The Obas are less concerned. Nígbà tí mo wá gbọ́ pé lọ́ọ̀dọ̀ Emeefiele, wàláhì, I was shocked to my marrow. In fact, mo bá àwọn tó kọ́ sọ fún mi, mo bá wọn jiyàn pa pé láíláí ṣé rò pé ní ọmọ nǹkan tó ń ṣe lọ ní àlọ́ọ̀dọ̀ Emeefiele lọ́ọ́ kí ni wọ́n jẹ́ family wọn tọ̀hún jẹ́ Yorùbá. Àṣòótọ́ ni. Although still náà mi ì tún sì fẹ́ gbàgbọ́ pẹ̀lú pé mo kà nígbà kàláwo, mi ì tún fẹ́ gbàgbọ́ mi ì tún fẹ́ gbàgbọ́. Ìdí tí mi lè fi gbàgbọ́ ni pé Ọọ̀ni ò ráyè, torí pé wọn ò ráyè náà ṣe yọjú síbò, torí pé wọn ò ráyè ní gbogbo tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀ tó fi kí ẹ̀, torí pé wọn ò ráyè, torí pé wọ́n wà too busy ni wọ́n ṣe sọ kankan. Why now that ó wá ṣẹlẹ̀ sí Emeefiele ẹ wá dìde ẹ wá lọ́bẹ̀ ẹ ṣàkó right sa o? Lọ́gbọ́n ọmọdé ti tèmi igi mú jìnnà sórí gan sa, irú mi ibi tí kú bá ti ń pàṣẹ kárùn panumọ́ ni, ibi tí irú yín bá wà káwà jìnnà sí yín bíi 5,000 kilometers síra wọn ni. But sir, ọ̀rọ̀ yẹn bá àwa ọmọ yín o, yí bá wà lójijì, mi respect kódà àní mo kọ́kọ́ jiyàn ọtí tán send oríṣiríṣi write up lé lórí tán send ẹ̀ sí mi, mo wá ní pé Ọọ̀ni solicit fún Emeefiele kan release ẹ̀, báwo kí n ti yín, kí ló kàn yín, kí lẹ́jọ́ papọ̀ irú ẹ̀yin àti Emeefiele. Wọ́n bá tiẹ̀ sọ pé bàbá rí Ìgbò tí wọ́n wá bá yín pé bàbá ẹ wá lọ bá wa appeal, mo rò pé ṣe ló yẹ kẹ́ ẹ kọ̀. Yorùbá gbogbo tó bá wá wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́ ẹ̀ bá wa dá sí. Ẹ wo bí ìlú ṣe rí, ẹ wo tó ṣẹlẹ̀ sí Yorùbá, ojoojúmọ́ náà marginalize wa, and you are number one Yorùbá, you decide not to say anything. Láyé Buhari ojoojúmọ́ ló yẹ ká máa rí yín, kẹ́ máa sọ pé kẹ́ máa jà fún wa, kẹ́ máa rí yín. Eléyìí náà tún dé ọmọ tó jẹ́ pé you can control him as you like, because Yorùbá ni ọmọ yín dẹ̀ ni wọ́n ti padà jẹ báyìí. Yes now, ọba ni bàbá ọba, ọba ni bàbá àfáà, ọba ni bàbá president. Ẹ̀yin lẹ bá lórí ohun gbogbo, ẹ̀yin ni Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, ẹ̀yin ni kú bàbá yèyé tẹ́ bá ṣe làṣegbé. Lọ́ṣẹ́ ń pè yín ní àléébá ọba. Kò wá yẹ kó ṣe ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu mi láti gbé kalẹ̀. Nígbà tí mo rí mo ní ṣé Ọọ̀ni ti wá di Ìgbò ni? Kí ló kàn wọ́n pẹ̀lú Emeefiele? Mo tún sọ ẹni tó sọ fún mi, mo ní a máa fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ra ọba wa lára o, ẹ má gbégbèkúgbè délẹ̀ Yorùbá o. Gbà tí mo wá confam míì tó pe ẹni yẹn padà pé òótọ́ ló máa ń sọ, torí pé ohun tó yẹni ló yẹni, ó kún ọrùn kò yẹ adìyẹ. Ara tí mo dẹ̀ sọ̀rì, ara tí mo sọ̀rì, mi mọ báwa ṣe structure ọba tiwa tí ò fi sí yí àtàpọ̀nlé, tó fi jẹ́ pé kódà nílẹ̀ lẹ́ẹ̀bí ọba wọn so command the respect tó jẹ́, because you cannot just see him, láìpẹ́ yìí lẹ́sìn wà nínú news, ó tún ti dè ní àtúgbọ́pẹ́ lọ Emeefiele. Bàbá ẹ má rìnrìn ìlú, ẹ wo ẹ jẹ́ Emeefiele máa bá tiẹ̀ lọ. You are less concerned, ẹ ń ṣe family, ẹ ń ṣe kan náà, kì í ṣọmọ yín, kò sí tó kọ́ yín pẹ̀lú Emeefiele, torí pé Emeefiele ò kì í ṣe Ìgbò. Àmọ́ Yorùbá tán need attention yín ká go to prison yards.
àìmọye ẹni tí ó ṣẹ̀ tó jẹ́ pé orí eye ní mògùn ní tàṣẹ ló pọ̀, àìmọye àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri bẹ́ẹ̀. ìjọ́ ò lẹ ti gbé mọ́tò ẹgbẹ́ mi lọ Abẹ́òkúta prison fẹ́ lọ kí àwọn Yorùbá tó wà ń bẹ̀ kó ṣẹlẹ̀ rí. ìjọ́ ò lẹ ti gbé mọ́tò ẹgbẹ́ mi nìṣó kirikiri mo fẹ́ lọ kí àwọn tó wà ń bẹ̀ rárá o. why Emeefiele mo wà surprise sir. Sunday Igboho tó fi lo bí ọdún méjì ní Benin Republic normally ọba lè má lè lọ bẹ́ẹ̀ tí ẹ gbé emissary ránṣẹ́ ẹ lọ bá mi kí Igboho ẹ sọ fún pé mo identify pẹ̀lú ẹ o èmi bàbá ẹ ni mò ń sọ̀rọ̀ ní ọ̀fìfẹ́ kínú ẹ̀ náà tún dùn pé yóò gbọ́ àwọn Yorùbá wà lẹ́yìn òun nobody. àti ìrìbí tẹ́ ti lọ sọ́dọ̀ president kẹ́ lọ kí fún lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá àárí yín. ó wá yà mí lẹ́nu sìn nígbà tí mo gbọ́ pé Ọọ̀ni lọ sí ọ̀dọ̀ Emeefiele ò yá mo tún béèrè pé Emeefiele báwo. èmi rò pé àwọn dìgbò ló yẹ kó jà fún Emeefiele ni ìyẹn tó bá wọ́ọ̀t ẹ̀ńtọ́ lè filẹ̀ ládùúrú itú tí Emeefiele ti pa ní Nàìjíríà. Ọlọ́run á ṣàánú wa. Mo wà highly surprised. gbogbo táǹkì látijọ́ yìí SIA bá wa dá sí i. láìpẹ́ yìí làwọn ará abúlé 27 wá náà wá complain tí tú Fúlàní pa. dá sí àìmọye tútọ́ ti pa àríkẹ́ dá sí. gbogbo yẹn lọ́lẹ̀ ó ń jàràn yìí láàrin Yorùbá bá wa dá sí. káti ẹ̀ ríbi tẹ́ẹ̀tẹ́ ti sọ pé ẹ̀yin Fúlàní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pa wá lọ́mọ nílẹ̀ Yorùbá ọ̀yá o a máa lé yín o a máa ṣe irọ́ àgbọ̀ kọ̀ọ̀kan. ókè bẹ́ẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ ní lílé kẹ́ ẹ̀ wá lọ rí president pé solution wo lẹ fẹ́ find sọ̀rọ̀ pípa tán pa ọmọ ìnílẹ̀ Yorùbá yìí àgbọ̀ kọ̀ọ̀kan lẹ́nu yín sà. bókọ̀ ọ̀ràn yẹn tá a máa gbọ́ nípa ẹ lọ kí Emeefiele ẹ wá ń du pé kí wọ́n lè release olè amrọ̀bà lẹ́ni tó ti jẹ Nàìjíríà run. mo wà surprise o kódà ó yà mí lẹ́nu gan-an kódà mi mọ bí tí mo lè gbé sí kódà ọ̀rọ̀ yẹn ẹ̀yin tẹ́ wò mí lé ẹni pé mi ò flow bí because tálẹ̀ yẹn ní bá ju bàbá ẹni lọ bàbá la máa pè ó díndín Ọọ̀ni là ń sọ yìí Ọọ̀ni. wọ́n gbà mí àgbàlagbà wà bí ọmọdé ọmọ tó bá gbọ́n ló máa pe àgbàlagbà yẹn sáké pé dádì ibi tẹ́ ẹ wà yóò yẹ yóò ló má bínú láfi kọ̀rẹ́tà rẹ̀ ní àwọn ọmọ àbáṣe sọ pé ọmọdé níṣẹ́ àgbà níṣẹ́ la fi dálẹ̀ fẹ̀ báwọn kan ṣe mọ́ làwọn ọmọdé ń pọ́n mi ni wọ́n bu yẹ̀pẹ̀ ilẹ̀ fẹ̀ dúró. ẹ jẹ́ n dókè lọ́hùn kí n padà wá sọ ìkejì ní tó ṣẹlẹ̀ sólóyè Ìgbòho. ló bá dé níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Shokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellence-travels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693
550-167 Mauritius +230-584-62096. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234-905-505-2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. Lórí ọ̀rọ̀ ìdáláre tí ECOWAS dá olóyè Ìgbòho láre níjẹta tí a mú wá lánàá, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mo rí dìbéètì yẹn lórí pé tán bá fún Ìgbòho lówó yẹn kó má gbà ó, pé torí Benin Republic olóore wọn ní o, kinní kan o. Ẹ gbọ́ kílẹ̀ yìí rí sísà, kílẹ̀ rí sí mà. Lọ́gbọ̀n ọmọdé tèmi, kóòtù ló dájọ́ wípé kólóyè Ìgbòho gba owó yẹn, àti pé ní láti ilẹ̀ náà bẹ́ẹ̀ ṣe rí sí gbígbé Benin lọ sí kóòtù. Èmi rò pé Nigeria government ló yẹ kí àwọn tí wọ́n gbé Benin lọ sí kóòtù, mo rò pé Nigeria government ló yẹ kán gbé lọ, because lọ́gbọ̀n ọmọdé tèmi o, mi fẹ́ fi bẹ́ẹ̀ ra burú kankan tí Benin ṣe fólóyè Ìgbòho, mi fẹ́ fi bẹ́ẹ̀ ra burú kankan. Ọ̀dọ́ oníbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tán lọ́ àǹkọ̀fẹ́ wọ́n ṣe kinní kan, nítorí pé máa yẹn ò tí gbọ́ kúlẹ̀kúlẹ̀ gbà yẹn ní tó ṣẹlẹ̀. Nígbà tí máa yẹn gbọ́ tó di pé barrister Aliu tó wà ní Benin, tó jẹ́ ti Benin, barrister ẹ̀ tó wá láti France gbà yẹn tó jọmọ Benin gangan, àwọn yẹn dúró tán gbà náà. Nígbà táwọn barrister yẹn tí wọ́n ṣiṣẹ́ lé lórí gan, Talon ní kán lọ tú olóyè Ìgbòho kan tú handcuff kó lára rẹ̀. Ó dẹ̀ dúró, kódà bí bá a ṣe ń sọ yìí, bàbá Bánjí Akíntóyè wọ́n ṣe sọ pé Talon ṣe ń ṣe dáadáa sí wọn, pé kódà kò tẹ̀ ṣàwọn bí a pé àwọn kì í ṣọmọ ọbẹ̀ pàápàá. Waters nígbà tí wọ́n ní kán lọ yọ Ìgbòho kúrò nínú ẹ̀wọ̀n kí wọ́n mú wá síta kó dẹ ẹni tó free, Talon náà ló pàṣẹ. So ìgbé Benin lọ sí court láti lẹ̀ wá lọ́dọ̀ tèmi o, kò fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ polite tó. Ká tó wá sọ pé nígbà tí wọ́n wá dájọ́ pé kán lọ sọ 10 million fún olóyè Ìgbòho, tó bá náà sọ 10 million fún olóyè Ìgbòho, èló ni kí Nàìjíríà gọọmẹ̀ntì kan wá sọ fún Ìgbòho fún rẹ̀ ní Nàìjíríà tó dárúgúdù lẹ̀ dárútúrútú, èló wá ni kí wọ́n sọ fún Ìgbòho. Then nínú kéèsì tán nínú súùtù yẹn, mo rò pé ó yẹ kí wọ́n kó mìyẹ́ ti àlàmọ́. Lọ́gbọ́n ọmọdé tèmi o, ó yẹ kó kó mìyẹ́ ti àlàmọ́. And ibẹ̀ ni mo tún fi ń pe gọ́fìmẹ̀ntì wa Nàìjíríà pé kí wọ́n proscribe mìyẹ́ ti àlà. These guys, they are not ordinary group, violence promoters. Only group yẹn jẹ́. They are promoting violence, they are promoting terrorism ní Nàìjíríà. Wọ́n dẹ̀ tún wá ní confidence, wọ́n tún láyà lé lórí, wọn ò tún wá fi bò. Ẹgbẹ́ yẹn gangan yẹ kó wà nínú àwọn tí wọ́n máa kó mọ́ kóòtù yẹn, ó yẹ kó hàdí wọn mọ́ súùtù yẹn. Then government Buhari ó yẹ kó hàdí wọn mọ́. In fact, as a matter of fact, ó ṣe yẹ káwọn àwọn lọ́yọ̀ olóyè Ìgbòho kọ́ ṣẹ̀ wá gbé kéèsì dìde sí, tó bá kú túmọ̀ pé yẹ́sàn fẹ́ ṣe kéèsì yẹn, kọ́ ṣẹ̀ṣẹ̀ wá gbé kéèsì dìde sí, kọ́ sùn Nigeria government. Wọ́n pe kinní kan ní unveiling the mask of travails of object clause nínú business law. Ìka tó bá ṣẹ̀, ọba gangan náà máa sùn, ṣùgbọ́n ọba máa wá lọ wá ìka tó ṣẹ̀ wá. Nigeria government ni wọ́n máa sùn, but Nigeria government ló máa sọ pé kì í ṣèjọba tiwa yìí, Buhari ni. Tí ìrírí ó ṣẹlẹ̀ láwọn foreign countries,
tó jẹ́ pé lẹ́yìn tí president yẹn ti kúrò ń bẹ̀ wọ́n á ṣẹ̀ wá sú ẹ̀ sí court International Court of Justice àyẹ̀ṣẹ̀ wá rí ìdáìtẹ̀ ìtú tó pa nílùú ńgbà tó wà níjọba lórí subject matter ti Ìgbòho lórí subject matter àwọn Fúlàní tú tó ń pa yìí bàbá ara wọn tó dìde tí wọ́n lè padà sú ìjọba Buhari pé he should come and explain is it true ṣóun ló káwọn Fúlàní ìwọlé and on what purpose for what purpose ló fi kó wọn wọlé then what is the solution to take them out Yorùbá láti ẹni tó mọ àti wọlé Olúnàgùn náà ni ó mà ti lọ wọn we have established it àìmọye videos táwọn Fúlàní yẹn ti sọ pé Buhari ní deal pẹ̀lú àwọn ó ní nǹkan tó sọ pẹ̀lú àwọn kó tó káwọn wọlé àdẹ̀fi káwọn gba nǹkan yẹn fídíò yẹn ti lọ bí 2021 2022 tàti lò yẹn kọjá those videos are still there if there is evidence zero evidence to prove bẹ́ẹ̀ yẹn ti wà lẹ̀ lẹ́yìn tó lọ yìí tó bá padà lè sùn ìjọba ẹ̀ pé in tó ṣe gbígbé tó gbégbó yẹn is wrong in tí mo wá sọ nìyẹn pé who is ready ṣé bí n tó yẹ káwọn ọba wa yìí ṣe nìyẹn wàláì àgbáríjọba ilẹ̀ Yorùbá they supposed to do that pọ́nmọ́ wa tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ní ṣàkàṣàkà yìí now we are suing government of the former president of Buhari ẹ̀yin lẹ gbé ẹ̀yin lẹ ní kí DSS lọ destroy ilẹ̀ DSS máa wà nù súùtù yẹn government Buhari fún rẹ̀ máa wà nù súùtù yẹn kí ló pe former ti wà former sí ambassador to Benin Republic Buratai ó máa wà nínú súùtù yẹn then Miyetti Allah máa wà nínú ẹ̀ wọ́n wà ní dúró Nàìjíríà our the International Court of Justice àìmọye former president tó wà lẹ́wọ̀n sí látara pé aburú tó ti ṣe ń gbà tó wà lórí ipò. Nigerians also supposed to sue him he's still alive kò dàbí Tabasha tó ti kú. Nigerians also supposed to sue him for bad governance ṣùgbọ́n who is to bail the cat àwọn olùtọ́ ti ń ṣe bẹ́ẹ̀ àwọn mọ̀ pé successive government ò ní wúrú wà bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní confidence láti sue ẹni bá ti bẹ́ẹ̀ but if you dare try it in this country wọ́n mọ̀ pé ìpàṣán tá a fi nà yálé máa wà lókè àjà fún yàwó wọn ní lè ṣe bẹ́ẹ̀ but Igboho can do it because nǹkan tí wọ́n ṣe fún tí Nigeria government ìgbà yẹn ṣe fún wọ́n chance ẹ̀ wọ́n bà ẹ̀tọ́ ẹ̀ jẹ́ ni wọ́n bà lórúkọ jẹ́ defamation of character ó wà nú ẹ̀ then ìfẹ̀tọ́ ẹni dún ní ẹ̀tọ́ ẹ̀ tó yẹ kó tọ́ sí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà wọ́n tún fi dùn so ìmáṣù Benin bẹ́ẹ̀ mi ṣe rí sí is totally out of it kò yẹ kó rí bẹ́ẹ̀ because to me Benin has done nothing wrong the way I'm looking at it Benin even did kódà ká máa tún dúpẹ́ lọ́wọ́ Benin ni because tí ìbá sí Benin ìta wíkọ́ làbá máa wí we should thank this man that talon ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé kò jọ wá ní Nàìjíríà it got to a stage mo gbọ́kọ́ promise ẹ̀ láwọn juicy offer kan tọ́nà fún the man turned them down so ìsú ẹ̀sìn kan to me is not so débi pọ́n tó wá ilé ẹjọ́ wá dájọ́ pé kán dá 10 million to me that 10 million server is kò lọ́mọdé tèmi o lọ́gbọ́mọdé tèmi o kò necessary tí Igboho bá gbà kó dá padà fún normal pé bàbá mi ò bá yín ṣẹjọ́ ẹ ti ṣe dáadáa fún wa tó kò fọmọlúàbí ẹ̀ hàn pé gbígbé yín lọ kọ́ gbígbé kọ́ńtì yín lọ kọ́ọ̀tù láti ilẹ̀ gan ó rọ́ǹgì ẹgbà 10 million yẹn rè àfẹ́mi ò mú yọ̀ǹda to prove ọmọ ọkọ tó jẹ́ láti ilé ẹ̀wà owó yẹn mi ò I don't buy the idea pé kó gbà àwọn èèyàn tó pè mí tán sọ fún mi mo èmi náà reason pẹ̀lú wọn pé you people are correct you people are very very correct
dọ́là bàbá Bánjí sọ ọ́nà program kan tí mo wò pé ta náà òye ṣe dáadáa sáwọn kódà despite that judgement bó sì ń ṣe dáadáa sáwọn náà again, which means the man is a very good man, which means that country, they are very good in that country. So lawsuit yẹn to me in tó yẹ ká gbé lọ kóòtù kọ́ yẹ àkọ́kọ́ náà kóòtù ti dájọ́ 20 billion pé kí Nigeria government san fún Ìgbòho, ó yẹ kó padà lọ kóòtù sìn pé owó yẹn àrígbà wọn san o, contempt of court náà pẹ̀lú ẹ̀. Number 1 nìyẹn. Number 2, àkáǹtì ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé ó yẹ kó ṣe lọ kóòtù fún yẹn, wọ́n gbẹ́sẹ̀ kó lórí àkáǹtì wa o, ó di mélòó, ó di méjì, kí kóòtù dẹ̀ clear pé ó free láti wọ Nàìjíríà wá tí nǹkan kò gbọdọ̀ ṣẹlẹ̀ sí. Gbogbo àwọn nǹkan ilé mi rò kò yẹ kí àwọn lọ́ọ̀yà ẹ̀ kí wọ́n ṣiṣẹ́ lé lórí, instead kan náà gbé bẹ̀rẹ̀ lọ sí court. Èmi eléyè mi sọ ní ọgbọ́n ọmọdé ti tèmi, bó ṣe rí ní ọgbọ́n ọmọdé ti tèmi lèmi ṣe ń sọ yẹn o. So kò àwọn nǹkan tó yẹ kí wọ́n gbé lọ kóòtù nìyẹn. Àwọn tó dẹ̀ yẹ kó wà nínú súùtù yẹn tó yẹ kó jọ sùn mọ́, kó sùn Buhari, kí wọ́n sùn Emeefiele, kó sùn Buratai, kó dẹ̀ sùn DSS mọ́. President DSS kan ló wà ń bẹ̀ nígbà náà, àwọn máa gbú àǹkó ni àtàwọn Buratai tí wọ́n jẹ́ ambassador former government ṣá. Then Emeefiele ṣì wà on ground. That court should proscribe Emeefiele as terrorist group. Ẹ rí pé àwọn Fúlàní yẹn wọ́n súnra, tírú ẹ̀ bá tẹ̀ ti ṣẹlẹ̀ náà ti máa gbẹ́rù wọn. Tó bá rí pé wọ́n gbé àwọn dé court, wọ́n kẹ́ ga ti pé wọ́n ó yẹ kó Nàìjíríà. But táwọn ọ̀dọ́ tó bá lè bá wa ṣe bẹ́ẹ̀, inú wa ìbá dùn. Constitution Emeefiele bá ti rí pọ́n tí proscribe àwọn as terrorist group, àwọn náà àsúnrakì lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, wọ́n á instruct wọn kan kó Nàìjíríà. Ẹ̀yin lẹ kó wọn wọlé, ẹ̀yin náà ní kẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe máa kó wọn padà. They have caused a lot of havoc in this country. Àbúrú tí wọ́n ti ṣe sílùú yìí. But my fear is that wọ́n bá wọn tá à ń sọ yìí náà sí, kì í ṣe pé àwọn lọ́ba lóyè àwọn olórí ò ṣe pé wọn ò gbọ́, but most of them ni wọ́n ti há sí wọn lọ́wọ́, àwọn náà bá wọn sin màálù wọn. Mo dẹ̀ ti mú solution wá ní last week pé kò ṣe ń tó burú tí oníkálukú wa náà lẹ Yorùbá bá sin màálù, ó tiẹ̀ fi dáa ní. Ẹ jẹ́ kí everybody náà lọ ra màálù kan máa sìn. Bọ́bá la ṣe máa sìn, Ọbásanjọ́ ń sin màálù. Gbogbo alẹ́ máa rí wọn nu compound lọ́nà Buri. Ó ní compound fún wọn bẹ́ẹ̀, wọ́n ń da ẹ màálù, ó ní compound fún wọn tí wọ́n máa jẹ oko ń bẹ̀. Let everybody have such compound. Ẹni bá ti mọ̀ pé ó máa sin màálù, ẹ níbi tẹ́ máa ti tọ́jú wọn, paddock tẹ́ máa kó wọn sí. Then kò ní di pastoring kiri, ẹ máa kó wọn kó máa lọ jẹ kó lóko. Tí Yorùbá bá lè ṣe bẹ́ẹ̀, kán wá ban màálù Fúlàní. Màálù yẹn jẹ́ dúró nílùú yín, ẹ kó màálù yín dúró sílùú yín. Nílẹ̀ Yorùbá ẹ má kó màálù àmọ́ àníìdẹ̀, bọ́tà ló lè ṣe nù wá. Màálù ò kì í ṣe ẹran ọ̀hún, kò ṣe ẹran tá a gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ ṣì táwọn ń ṣe sí yìí ti di jẹ́ kó tí gbogbo Yorùbá bá lè panu pọ̀ pé a jẹ màálù Fúlàní mọ́ látẹ̀ni. Kọ́mọ Yorùbá náà wá venture into it. Kóníkálukú níbi tó ti ń sìn. Àwọn tó bá fẹ́ rà káwọn náà máa advertise, a ní màálù ń bí báyìí o, màálù wà ń bí báyìí, tẹ́ bá fẹ́ ra màálù, ẹ̀yin tẹ́ bá ní nǹkan ṣe. Nígbà tó bá rí bó bá ti ẹ̀ lé wọn, tó bá rí páwọn ti kùtà wọn á gbadà kẹ́rù wọn, àfàbùrú tó fẹ́ ṣe náà nílẹ̀ Yorùbá nìkan ló kù tó máa kù wọ́n kù. Bọ̀ à ń kó màálù kiri yẹn yẹn á stop. Tí gbogbo àwọn tí wọ́n kó màálù fún wọn gba màálù wọn tí wọ́n kó wọn sílé, tí wọ́n ti níbi tó ti ń tọ́jú wọn. Èmi rí wọn ní ṣé Pakistan ni, mo kàn ṣáà rí kíní yẹn wọ́n máa ṣe ta pólísì, ó máa ga gàgàrà. Wọ́n bí wọ́n jọ̀kan pé kí ni wọ́n kó lọ yìí tó ga tó yìí, àwọn ló jẹ ẹran nìyẹn. Ó jẹ ẹran, wọ́n ní wọ́n lọ kó fún àwọn buffalo, wọ́n ní buffalo
wọ́n dẹ̀ ní màálù wọ́n wá ní wọ́n kó lọ fún wọn ní Pakistan àtàwọn àgbò àtògúfé wọn àwọn èèyàn ń ṣe ìbí nìkọ́kọ́ ni wọ́n ti wọ́n ní màálù l'Amẹ́ríkà àbí wọ́n ń jẹ́ màálù l'Amẹ́ríkà ni báwo lẹ ṣe ń ṣe ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ṣé ẹ máa ń rí màálù lórí títì ṣé màálù tó ń fò express yín ní l'Amẹ́ríkà ẹ̀yin tẹ́ wà UK ṣé màálù fò express it is only in this country lawlessness dẹ̀ ni ṣe pé wọ́n mọ̀ agídí wípé kí náà fẹ́ ṣe fún wa àwọn ọmọ ọgá governors yẹn ṣe meeting lọ sí nǹkan tó jẹ́ open grazing ọyìn mo ẹsẹ̀kẹsẹ̀ mi ẹ ti àlà ti ń dá wọn lóhùn pẹ́ tó bẹ́ẹ̀ ọ̀dọ́ láyé ìgbà tó wà nípò agbára ni báwọn governors yẹn bá tó wá ṣe meeting papọ̀ sìn tí wọ́n tó tún òfin yẹn ṣe Yorùbá ló wà ń pò sìn mo mọ̀ kó fi yẹn múlẹ̀ pé ní gbogbo south west tó àfẹ́ rí nǹkan tó ń jẹ́ pé nǹkó màálù jẹ káàkiri mọ́ mo wọ́n pè nísìn orí wọn á pé wá sí kò sí bó ṣe lè worst tó sẹ́ táwọn governors yẹn bá pàṣẹ tán dẹ̀ dúró tán bí Akérédolú ṣe dúró táwọn náà dúró pé ní màálù tẹ bá ti rí títí ẹ̀ sáà arrest ẹ̀ ṣùgbọ́n nǹkan tí mò ń rò ní pé àwọn màálù tá à ń sọ yìí ẹnìkan ti mẹ́sẹ̀jì mi pé bàbá Gbàgede má dára ẹ̀ láàmú àwọn màálù torí táwọn Fúlàní yẹn ń sìn àwọn gọ́fúnà yín ọba àwọn olówó yín náà ló kó fún wọn àwọn náà ní wọ́n bá wọn dání oníye tó ń gbà lóṣù ṣé kò rí bẹ́ẹ̀ confam ẹni yẹn sọ fún mi pé bàbá Gbàgede má dára ẹ̀ láàmú màálù torí tó ń dà káàkiri yẹn àwọn olówó yín ló kó fún wọn àwọn onípò yín àwọn lọ́balọ́ba yín lóyèlè ni wọ́n kó fún wọn náà ní kó máa bá wọn dà báwọn náà ní àwọn màálù yẹn ṣùgbọ́n sáà ṣètòrí pa fẹ́ make owó must we do that at the detriment of our people ó sì ṣẹlẹ̀ sí mi lánàá ìtòhun tó ń play irú ẹ̀ tún sì ṣẹlẹ̀ sí mi lánàá mo yá park wọ́n ṣe ń dà wọ́n bọ̀ yẹ́yẹ́ mo yá park pàápàá complete mi tí ẹ̀ wulẹ̀ sùn mọ́ wọn rárá mo jẹ́ kán bá ti wọn lọ tán mo ṣe kọjá the same thing mo ṣe witness ẹ̀ bẹ́ẹ̀ lánàá ọlọ́run má jẹ́ ká rí láburú bórí àwọn Fúlàní yẹn bá yí sìn orí àwọn màálù yẹn bórí wọn bá yí sìn tọkàn mú ìwo wọn báwo ni mìíràn wọn ò bá ṣe tíìkì tó tọ́mú wo wọn tọ́ kí wọ́n pa ẹni tó wà nú mọ́tò tí wọ́n kí wo wọ́n lára ọ̀nà sójà ni àbí ẹ̀fẹ́ kí lẹ́fẹ́ lẹ́ran ṣe bọ́ bá gbẹ́ ní dẹ̀ran yẹn nísìn tó bá gbé tó bá dé police station kátó ẹgbọ́n tí general yẹn sọ army general yẹn ẹgbọ́n tó sọ onítàn bá arrest wọn sí kẹ́ ẹ tó wọnú mọ́tò padà èyí tẹ́ arrest ó lẹ̀ ti máa rí wọn ta ó ló discourage àwọn kọ́tà army general yẹn sọ fún national assembly nìyẹn and the time witness lóòótọ́ ni really real life even when there is still changes of government now ó tún sì rí bẹ́ẹ̀ wọ́n sọ ní confidence gan pé sẹ́ẹ̀ kò sí tó fẹ́ ṣàwọn Nàìjíríà yìí I don't know mi ìmọ̀rú ẹ̀fọ́ntì tí wọ́n ní tó bẹ́ẹ̀ so àwọn lèmi rò pé kí àwọn lawyers àwọn òbú kan sùn àwọn ni wọ́n chance gbowó àwọn náà cheat àwọn ni wọ́n balẹ̀ jẹ́ fún ilé ẹ̀ tí wọ́n lọ destroy yẹn they supposed to pay for it 20 billion tó ní kó san fún gọ́ọ̀mẹ̀ntì sí nígbà tó bá sùn Nigerian government gọ́ọ̀mẹ̀ntì sí ló máa wá lọ wọ́ọ̀dì yẹn náà pè ní open tearing the mask gọ́ọ̀mẹ̀ntì sí ló máa wá tear mask yẹn pé àwa kọ́ ìjọba tèmi ìjọba Buhari ni ìjọba Buhari náà ṣe máa lọ gbé lóòótọ́ Nigerian government náà sùn pé owó tán ní kẹ́ fún wa ẹ̀ fún wa o àsìkò yìí kẹ́rẹ̀ ọmọ àjẹ lọ because Fúlàní ti kúrò lórí oyè so àwọn lèmi rò pé kán lọ sùn they should sue Emeefiele in tí kọ́ dẹ̀ sọ sí prayer yẹn ni pé let Emeefiele be proscribed as terrorist group wàhálà ọ̀nà da Nàìjíríà yà sí àwọn ní ara wọn làwọn Fúlàní yẹn ti ń jáde àwọn ní. With that, I believe there will be succor in this country.
ó dá mi lójú pé ìdùnnú adé báwọn èèyàn, àwọn àgbẹ̀ wa pàápàá nílẹ̀ Yorùbá, àwọn àgbẹ̀ wa lè lọ sóko ọkàn wọn balẹ̀ wípé mi ní ṣe wàhálà yìí lásán, àbí báwo ni ìbá ṣe jẹ́ kéèyàn dààmú gbin èrè, ẹni máa ná millions of naira, àwọn míì lọ gbowó lápò, ẹlòmíì lọ yáwó báǹkì kó wá fi ṣe nǹkan yẹn dáadáa tán, kó wá ti máa fojú ara ẹ̀ rí pé èrè tí ń yọ, kó jẹ́ the next thing òní kí Fúlàní wá jẹ́ kọ́kẹ́rọ̀ wá kàn jẹ́ yamayama. Àní wọ́n náà sọ police station pé in as much táwọn bá ṣe ń da ẹran, Yorùbá ò lè gbin pákí, wọn dẹ̀ lè gbin àgbàdo. Àkútú imagine má yẹn má tó wá bí sọ fún mi pé wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn pé báwo ẹ̀yin náà ṣe máa lọ gbin àgbàdo àti pákí sọ́nà ńgbà tí àwa ṣe ń da ẹran, kò ní pé kódà bí mo bóni mi ṣe gbóná tó ń jọ yẹn ńgbà tó sọ fún mi pé àdé wọ́n lanu sọrú yẹn pé báwo lẹ ṣe máa gbin àgbàdo gbé pákí. Ẹjọ́ wọn wá kọ́, kì í ṣẹjọ́ wọn. Èrè tó ẹran tó mèrè jẹ olóní kí gbẹ̀gìrì sàn, nígbà tó jẹ́ pé nǹkan yẹ káwọn olórí wa, nǹkan ní káwọn òkòbó wọn bọ̀kọ̀ ni wọ́n ń bọ̀, nǹkan yẹ kán rí sí wọn ò rí sí. Ọ̀ọ́ni wa nísìn Emeefiele ló kàn wọ́n, gbogbo tó bá lẹ Yorùbá kò kàn wọ́n rárá. Ló ṣe ń yà mí lẹ́nu nígbà mo gbọ́ pé Ọ̀ọ́ni lọ kí Emeefiele mú ní láéláé, kò ní rí bẹ́ẹ̀. Àṣóòtọ́ ni bàbá lọ ní according to ntaàríkà o. Mo wà surprise, mo wà very very surprise. Tó Ọlọ́run akúkú ṣàánú wa. So lọ́gbọ́n ọmọdé ti tèmi o, lọ́gbọ́n ọmọdé mi, èsì tèmi rí fi sí rè tẹ́yìn náà bá dẹ̀ rí sí owó yẹn kó lóye Ìgbòho má gbà, because èèyàn gbọ́dọ̀ fojú olóore gúngi. Wàláì olóore wa ó ní wọ́n níbẹ̀ náà o, olóore gbogbo lẹ Yorùbá ó ní talon. Kódà kò sí tó burú tí Yorùbá nation bá àwọ́dù talon all Yorùbás, because bá ṣe wà ní ìran wa, ìran nation kan ni wá. So tí nation Yorùbá yẹn, ìran Yorùbá yẹn tí wọ́n bá present talon láwọ́dù aláìókà oṣù, ó tó bẹ́ẹ̀. Tó ló olóore ni ọmọ kan ṣoṣo náà ta jàjà rí, tó jàjà dìde lẹ Yorùbá pé ṣé mi àtàwọn Fúlàní ẹ fi mílẹ̀ àtọ̀tá tán ni, tí Fúlàní wá ṣe ń tán ṣe ìfún, kò sólùgbèjà o, kò sólùgbèjà wọn sọ̀rọ̀ o. In tó yà mí lẹ́nu ni pé níjọ́ wo làwa Yorùbá wá bára wa nírú ilé, ìjọ́ wo la dà báyìí. Àbáwọn Yorùbá àgbà kọ́kọ́, níbo làwọn Àgbẹ̀kọ̀yà wà? Ṣé bí ìkọ̀ ìyà fún Yorùbá ni wọ́n ṣe dáwọn ẹgbẹ́ yẹn lẹ̀? Níbo làwọn tó jagun jálumi, níbo ni wọ́n wà? Ṣé bí ìkọ̀yà fún Yorùbá ni wọ́n ṣe bẹ́ẹ̀? Níbo làwọn wẹ́ẹ̀tì ẹ̀, níbo ni wọ́n wà? Bó tiẹ̀ jẹ́ pé ó túmọ̀ politics, ṣé bí ìkọ̀yà àti ìkọ̀ ìwọ̀sí ló fà á? Ta ló rẹ́dì láti tún wá kọ̀yà fún Yorùbá mọ́? Kò sí. Àwọn èèyàn tí ẹ ríro, àwọn tá a fi ṣe olórí sí tó kàn wọ́n, ẹ máa ké ni wọ́n dẹ̀ ń fọ̀rọ̀ wá sọ́ọ̀sì, ẹ máa ké, ẹ máa pariwo, ẹ̀yin ẹ máa pa wọ́n lọ, ẹ má wọ̀rí, ẹ sáà máa bá tọ́jú màálù wa, ní tó dẹ̀kù tán fi wá ṣe ń sè nìyẹn. Ẹ máa pa wọ́n lọ, ẹ máa ṣe ní tó bá wùn yín fún wọn, ẹ sáà máa bá tọ́jú màálù tiwa o. Bí n tí ó ń bi ní bá bi ní o, yóò padà bí wọ́n. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ, nítorí pé I couldn't explain this, I couldn't imagine it. Pé ṣé Yorùbá lè padà dàbá ìṣá? Ṣé a lè bára wa níbi tá a bára wa ìṣá? Kódà àwọn elite tán máa ń pariwo tẹ́lẹ̀, everybody decide to keep quiet despite gbogbo táwọn Fúlàní yẹn ṣe. Ó surprise mi o. Igbo ń sọ̀rọ̀, àwọn Northerners ń sọ̀rọ̀, but Southwest we kept quiet, as if everything is okay, as if these Fulanis are doing good to our own Yoruba race. Ọlọ́run á ṣàánú wa. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tá a jọ rìnrìn àjò náà, ẹ ṣeun o. Ṣé bọ́kọ̀ bá ròkun bọ́kọ̀ bá rọ̀ṣà yóò padà forí sí èbúté mo délé níyì o, ó tán lẹ́nu, ó kù síkùn. Ntẹ́yìn náà bá dẹ̀ rí sáwọn issues tí mo ré sí, ẹjọ́ ẹ bá ń kọ sí comment. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
special thanks wa ẹ má gbàgbé o. Now ohun tó yà mí lẹ́nu kò ju pé bóyá trust táwọn èèyàn ní nínú mi tẹ́lẹ̀ bóyá mo ti betray ẹ̀ mi ì mọ̀. Yes, bóyá trust táwọn èèyàn nínú mi tẹ́lẹ̀ bóyá mo ti betray trust yẹn I couldn't say. Jẹ́jẹ́jẹ́ ni mo jókòó láwọn èèyàn ń pè mí pé ọmọkùnrin tó lọ school yẹn tó ṣe kìíní ẹ bá jẹ́ ká raise owó fún kóun náà máa fi take care rẹ̀ mí tí èrò tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mo dẹ̀ gbé wá lánàá pé okay by popular demand ẹ jẹ́ ká raise owó fún ọmọkùnrin yẹn rí rẹ̀ ní dáhùn dì sí nígbà pé láàárọ̀ ìbóyá mo rí 2000 láti àná throughout nobody gave me a dime sákàǹtì yẹn nobody. Mo rò pé well maybe I have betrayed the trust people had in me bóyá mo ti ṣe nǹkan kan tí ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti rí pé bọ̀bọ́ ì419 mi mọ́ o but I am telling you sincerely kò sí owó tẹ́nibọ̀dì dá fún mi tí mi ò fi jíṣẹ́ fẹ́ anybody kò sí owó tẹ́nibọ̀dì dá fún mi tí mi ò torí àwọn tí mo tọ́ nídìí ẹ̀gbá tí mi dẹ̀ fi jíṣẹ́ so báwo lẹ post account mọ́ báwo lẹ ẹ yọ kúrò because people are not interested táwọn obìnrin ọkọ àtìyàwó náà tàgbé wa this is how it was people are not interested bóyá gbogbo nǹkan tó bá ti ń jọmọ́rú nǹkan báyìí ká máa ṣẹ́ẹ̀fẹ̀ sí maybe that would be the best thing maybe I have betrayed the trust people have in me I cannot say so ọlọ́run á yọ́nú sí wa mo kàn tún fàsìkò ìsọfúnjọ because ẹlòmíà máa rò pé ó yẹ kó sọ̀rọ̀ ọ̀pá ìlú ló ti pa mi ìpa kọ́bọ̀ 2000 mo rẹ́ nìkan láìpẹ́ ìgbọ́n mo ṣẹ̀dí tí 2000 yẹn wọlé tẹ́nìkan fi sákàǹtì yẹn if possible bí kí n dáwó yẹn padà fẹ́ni náà pé kọ́ gbàgbé bá dáwó fẹ́ni yẹn if possible jẹ́jẹ́jẹ́ mo jókòó àwọn tó pè mí mi ò rí wọn kán react mọ́ bóyá ọ̀dẹ̀ tí wo fídíò yẹn ni I couldn't say ọlọ́run á yọ́nú sí wa oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀yin tí ẹ bá wa wò gbóyin náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ̀yin tẹ́ bá mọ bàbá wa Ọọ̀ni ẹ bá sọ fún wọn pé Yorùbá nídìí wọn gan-an ju ọ̀rọ̀ Emeefiele lọ o kán gbàgbé ọ̀rọ̀ Emeefiele kán fèsì ilẹ̀ Yorùbá nídìí wọn gan-an Yorùbá nídìí kán mobilize àwọn other obas Fúlàní yàtọ̀ fi ń jẹ wá yóò yẹ kó rí bẹ́ẹ̀ kí wọ́n bá wa ṣiṣẹ́ lè ẹ̀rù ń bà àwọn àgbẹ̀ wa wọn lè lọ sóko ètò dẹ̀ lọ sóko nínú wọn ti sọra wọn dẹ́dẹ́ ọ̀sán ọ̀dẹ òru wọ́n ṣe ń ṣọ́ oko láàárọ̀ ni wọ́n ṣe ń ṣọ́ko lọ́sàn-án náà ṣọ́ lálẹ́ mọ́jú torí kíni kò yẹ kó rí bẹ́ẹ̀ o ẹ bá wa bẹ àwọn bàbá wa o kí wọ́n dìde mọ́rọ̀ lẹ Yorùbá kí wọ́n bá rí president kán bá ara wọn governors kán bá ara wọn local government chairman kí wọ́n bá wọn ṣe meeting solution wo la fẹ́ find sọ̀rọ̀ Fúlàní nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ogun Fúlàní ò ní kó kankan nu wa o láyọ̀ o. Just of recent, Sunday Igboho was released from prison, but he issued a fresh ultimatum for Fulani community that are residing in Yoruba land to leave the region within 10 days. This time around, we, the Northern Consensus Movement of Nigeria, will do everything possible to stop that move. And if he refuses to listen if he resists to listen, then we have no option rather than to ask Yorubas that are resident in the northern Nigeria to also go back to their region. On the issue of compensation for our victims as a result of NSAS killing, Shasha Akinyele market killings, IPOP and ESN killings, we have been pursuing it for some years now. Since previous administration, a lot of promises were made, but still the federal government refused to fulfill the promise. So we are requesting Mr. President Bola Ahmed Tinubu on this issue of compensation to do something on it, as we are given 4 weeks ultimatum. If nothing is being done, then we are actually going a peaceful protest, peaceful demonstration, after which we will shut down the country on all food supplies moving from north to all southern part of the country. This thing we have sent to President Bola Ahmed Tinubu even before he was inaugurated as president. And as President Commander-in-Chief, we have also forwarded this demand and request. All security agencies, the head of security agencies of this country are aware of it. All governors of 19 northern states, all former leaders, the former President
of the Federal Republic of Nigeria, most especially those that come from the north, are aware of it. The Northern Traditional Council are aware of it. The 19 Northern State Assemblies are also aware of this issue. It's not a new matter. We have been pursuing this issue since during the NSAS, the Shasha Akinyele market killings, and that of the ESN and Nnamdi Kanu's killings. The National Assembly, I repeat, is fully aware of it under Senator Ahmed Lawan. That was mentioned specifically, and a bill was passed in that respect. So we are saying and demanding that the President and Commander-in-Chief Bola Ahmed Tinubu first pay this compensation, and also we are asking the Afenifere, the Yoruba Socio-Cultural Organization, to call Sunday Igboho to order on this continuous harassment and intimidation of our people that he is doing. I repeat, what we are shying away from this thing not because of fear. We are not cowards. We are doing so because we respect constituted authority and we respect our elders. Good governance, it becomes a problem. In the Northeast, we're able to achieve so much because we had elements of good governance. We have seen governors that are willing and doing things to make the people happy, and that has transcended to the successes we're having. So it is important. Like I mentioned earlier, the issue of IEDs has remained the most potent threat we have. They put this IED on the ground because there are no roads. A vehicle climbs in, everybody in that vehicle is either killed or dismembered. So it becomes a problem. People can't eat. If people are hungry, no matter how you tell them to keep the peace, they will not, because they have to eat. And it aids criminality. So those are the aspects we're looking at, that it is important that we must have good governance wherever we are. Let everybody have this belief in the country, that this is his country and that he's being looked after. It makes it very easy. Border control. Nigeria is one area where our borders are porous. We have over 1,000 plus borders. People can come in and out at will, and that's where we have movement of light weapons and small arms freely into Nigeria and out. Human trafficking is rampant. Use of drugs, rampant. Criminals come in at will and go at will. So please, it's important that we must be able to establish a good border control so that we can know who is coming in and who is going out. Forest guards. Niger State alone has over 73 forests. Niger State alone, all unmanned. Those are areas where these non-state actors use to project their activities. We must be able to find out how we can hold those places down together. The issue of judiciary. I've been in the Northeast. There were a lot of Boko Haram elements that have been captured and have been kept. We have kept them for over 5-6 years. We, the armed forces, cannot prosecute. We can only provide protection for them. There have been, some of them have been found to be wanting, but no prosecution. So we're keeping them for this lengthy period. Everybody accusing the armed forces of keeping them against their human rights, but we cannot prosecute. So the issue of that one aspect. Another aspect of the judiciary is this. You do all your efforts, you make an arrest, you hand over, before you enter your vehicle, the man is released on bail. Now you have risked yourself in doing that. By the time he is released, he goes to tell the people who you are, and then your family members or you are at risk. So it gets to a stage where the security forces are not even willing to do it, because once you get an arrest, the person is released. We have the issue in the South. A lot of the ships we had, the last ship, the other ship that was arrested 10 years ago. It was arrested, it was handed over, the ship went and changed its name, changed its color, and came back again. 10 years later, we arrested the same ship. And by the time you hand over the ship, before you know it, it's released. So please, I think that's one area that we really need to look into. We must have special courts that can handle this thing. And that's why we had, the only option we had now is we arrest, and then we destroy quickly. Order, please. Because the longer we keep it, it becomes a problem. We come under pressure to release it, or when it is released, it is taken back. So please, it's one area that I think the legislator need to look at into. The issue of correctional facilities. In the Northeast, when we got the when we were debriefing some of the arrested Boko Haram elements, so they were telling us how from the prisons they could plan operations out in the field. From the prisons, they plan operations. They pass funds across, and we said how. They use some of the warders from there. We don't say all of them are bad, but they use some of them. They use their accounts to transfer money. And the deal is anybody's account who money is transferred to, they share 50-50.
Those are the areas, those are the challenges we're having. And if you look at where we have the correctional facilities, they've all been occupied now. The Kuje facility, you have a school sharing wall with the prison yard. In Ibadan, the marketplace is where Agodi is where you pass to go to. So I think we need to really look at this critically for us to have good control in these areas. Now, sir, one basic area we're looking at is this issue of the southeast. Simon Ekpa. So this individual has become a menace to this country. Order. Samuel Ekpa has become a menace to this country. So the country must act on it diplomatically. Finland is having a free way, encouraging him to do what he's doing. By his utterances and his actions, is affecting what is happening in Nigeria. We should never allow that, sir. So I think our foreign service need to step in to address such issues. It's either we invite the ambassador or somebody, they must explain why they are protecting him. And he's doing us more harm because by his utterances, a lot of people are being killed. We cannot sit back and just keep quiet. I think it's very, very important, sir. Then the aspect lastly is the issue of illegal mining. Most of the crises we're having, especially in North Central, Northwest, issue for mining. Gold is being mined. The states are not benefiting from these things. We must take contract actions. There must be legislation on these issues so that we can have control. Let the states take over and be able to control so that people can have the benefit of these minefields. On the general terms, I want to say thank you for this opportunity, sir. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹrú tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.